nkan kan ni emi atawon elegbe mi to ru a loju won ni awon olokun esin won mo n boba ku loyo kini je olokun esin ati pe kile ton mo n boba ku loyo oni kini lo jo olokun esin lodi oyo omo yi o fe gbe mi rin ajo olokun esin oyo le ake kuyo omo bi ku kan koko bi eni re bi kan ni ejigbo omo okun oro kan ni ejigbo ba nko olokun esin omo olokun esin omo olokun esin omo olokun esin omo olokun esin awon lo ma roju baba ku o omo olokun esin wa ni olokun esin ba adan ko mo bo olokun esin iyo je eni ba roju baba ku o la mo olokun esin eyan ti o ba roju baba ku la mo olokun eran omo agun yen fodo ba mi epo ake ku ya mo njo olohun batan o to baka baka ni kuajifa so ori olokun esin wo na ti so tori e ni e ma nkelewi o ma nkelewi sugbo ma nti je olokun esin oyo le ko ma bo olokun esin ibadan je tori a roju baba ku la mo olokun esin eni ti o roju baba ku la mo olokun eran kan ni ejigbo omo okun lajigba kan ni ejigbo omo bi gba le wo ko wo bi e mo le to ki e ba ko ma ba won so oni onisin jara ololu abiyo osu olokun esin olodan bi eni ti wa oba alaye ode oni eni ti ma wa oba bi dereba laye ode oni laye atijo won e ra moto esin ni gbogbo awon oba ma ra esin bi oba ba ti ra esin oun lo ra moto bi aye ode oni orisirisi esin oni nbe lagba loba eyi to ba wu ni o gbe jade eyi ni oyo le olokun esin yi olo je gege bi eru oba akoko oni ma mu oba akiri ti ma fi janu esin mu oba akiri sugbon gba ti mu oba kiri lakoko gba na pele si ni o oba si ma iku oba ki yi awon ara oyo won wa wo pe ah bo lo se wa je olokun e si ni mo ba ki tori won wo bi oba se ku ko iye won bawo da laafin aja ka se ku bo se waja alaafin sangun ko bo ni won se waja won wa wo pe won wo so tun wo so si olori oba won ni be ko olokun esin be ko o dan ta se re ngbo wa da ya alaafin jayin tori kanran alaafin kanran lo bi alaafin jayin alaafin kanran olobi alaafin jayin aye kanran buru aye alaafin jayin na buru sugbon akoko kan nbe ti awon ara oyo nife alaafin alaafin jayin won wa wo wipe alaafin jayin yo bi omo kan omo ti o ba bi igba re na o san awon tori bi alaafin jayin alaafin jayin se nse aburu ni fategun si awon oyo wa soji pe alaafin jayin omo to ba bi yo mo sorire o sugbon omo re mo to bi olusi ni won pe oruko are mo na olusi alaafin jayin pa olusi o alaafin jayin o wa mo wi pe olusi ti fun enikan loyun ko to di poku bo wa fe nikan loyun lakoko igba na won so wi pe bo la se se o tori pe laye atijo bi are mo ba ti bimo bo ba ti fun enikan loyun
won ma bebe lodo eledumare ki omo on je okunrin ngbo wa je okunrin olusi bi okunrin on wa pe omo na ni ayi bi awon kan to ma pe ni olubi olubi ohun olowa han awon oyo le mo olohan ayun oyo le mo o ni gbogbo awon oyo tori pe iku alaafi olusi yi o du gbogbo awon oyo idire ti won fi parapo ti won petejo pe to ta lerin to mu tadi ta lo mu ijanu oba laye alaafi laye olusi ti se are mo alaafin jayin yi o ni won so wi pe a ma yan abobaku lodi oyo abobaku dun loye nijo oku abobaku gogogo nikan o wa tani ma mu oba ririn ajo awon akojanu esin oba ni eje a fi won joye baba ti fi joye gogo aye ti alaafin nje lo na ma je sugbon bi alaafin ba ti waja o na waja won ti se be o nigbo tun dari alaafin a ojigi ti ba soro ya ba nbe nbe are mo kan na tun se se mo se won ni are mo ibi ta ma wa ku alaafin si laye igbohun lodo eni tin ko janu ese alaafin lodo are mo ati lodo olore ti alaafin yan layo an meta ti ma ba alaafin ku lakoko gbon ni leyi are mo olori ati akojanu oba akojanu esin oba won wa fi akojanu esin oba nje olokun esin to se pe bi alaafin ba ti waja olokun esin na o waja o won wa nje olokun esin loyo to se pe ko si aye ta laafin ba je olokun esin na o ma je are mo no mo je olori isaju no mo je on wa wo pe ko si ta fe se olokun esi yi amo no mo ba oba ku ni won ti wa mo ni bada ipe awon mo ba oba ku ni ta fi so pe olokun esi ibadan ko mo bo olokun esi oyo le je tori arojo baba ku la mo olokun esi eyi ti o roju baba kula mo lokun eran sugbon gba to wa di aye laye igba na olokun esin ti o ba ti joko ba waja yo gbe ilu yo ma jo nigba ti aje wa aye wa nlaju si olokun esin ti wa nsa fun iku nigba alaafin ti nko olokun esin ti nsa fun iku nbo wa dasi ko alaafin gbade gesi lawani olokun esin ti nsa o ti nsa fun iku ebo kan wa nbe laye igba na ebo british won pe ni dio ohun lo wa so pe se ngba ta laafin ba ti wa ku dandan na wa ni ki won ku ga kede kan ku te laafin ni o ni iro ni o ko ni je be awon ebo to ndari wa laye igba na ni won ba fopin si laye laafin lawani agogo oja won fopin si o laye alaafin lawani agogo oja ni olokun esin oyo n o boba ku mo o laye alaafin lawani agogo oja oni won fopin sin sugbon laye atiba atiba to se iran lawani agogo oja oni won fi fopin si ki are mo obo mo baba ku ti adelu are mo alaafin atiba ko ba adelu ku mo ti sori dada bo se janu o in ti won pe ni olokun esin lodi oyonu bo so lori asigba na ngba ti mo so itan ilu ondo asigba lolohun o bodi oyo je arojo babaku la mo olokun esin eti orojo babaku la mo olokun eran kan ni ejigba omo okun oro awon olokun esin awon ni won gba ti gba lodi oyi lodi nilu ondo lowo awon awon ondo nje ti e mo wi pe awon ondo te nwo yi
Oyo ni won ti se. Oyo ni won ti se o. Ilu Ondo, Oyo lo ti se. E gbo tan ilu Ondo laipe laijina.